ẹni tá a ti ń retí dé o àlìwúlẹ̀ máa ń wọ́rọ̀ sáwọ́tò là ń bẹ̀ yáì alágbàálẹ̀ wa aṣíwájú ẹ̀sìn olùtẹ̀lé ànábì gbajúgbajà oníwàásí àgbáyé tó mú yẹnyẹn ríkẹ́ sọlárí láwà ní sẹ́yẹ alùkínbẹ́ ẹ̀dọ̀ kí àdúrà tó ń gbà kankan pẹ̀lú orúkọ ọlọ́run ọba kún fàyà kóòlù tó lágbára jogun kógun ayé ẹni lọ sinabolí ojú balẹ̀ ọ̀rọ̀ tá ṣaraṣara rasulu shafaawu imutisara Muhammad sallallahu alayhi wa sallam alhaji ọmọwé jìnnà sábìtú àdìjọ lágòkè justice of the peace olùdásílẹ̀ àti ìmáàmù àgbàjọ shafaawu ní ilẹ̀ islam worldwide kẹ̀kẹ́ nínú àgbáríjọpọ̀ lè máa mú jàǹkànjàǹkàn gbogbo lórílẹ̀‐èdè nàìjíríà àsìkò ti tó tí ọkọ̀ ń bọ̀ kí gbangba dẹkùn bẹ̀ẹ̀bẹ̀ wá àsìtò tutù lẹ́yìn tó gbóná nú yóò tún máa rẹ́lu rẹ̀ kẹ́ẹ̀m yóò wàrà òjò látẹnu rasul shafaawu nàṣí àtúnlápájá yàgò yàájú tábàgbà tábàwò ti kún tẹ̀dọ̀ alẹ́ kùrẹ́àn mẹ́tòmẹ́tò oníwàásí tó yàn tó yanjú àtúpalẹ̀ ní pọ́nrán kọ̀ọ̀kan tọ́lọ́ ń paláṣẹ káṣe àti súnà òjíṣẹ́ lámà àmà iṣẹ́ ìránṣẹ́ àwọn òjíṣẹ́ ọlọ́run tó ti wá tó ti lọ ṣáájú kí màmá ò tó dé bí kuran ṣe gbé kalẹ̀ lódìdí láì bẹ̀rù láì fòyà láì fi tẹ̀sí ṣe láì ṣègbè lẹ́yìn ẹnìkan wàláwù kánà kó jẹ́ olórí tàbí ọmọ ẹ̀yìn láwùjọ pàtì ẹ̀ka dání lóró yé ṣe bí àgbọ̀dún náà rọ̀ fẹ́ni tó ń ṣe rere kó lè tẹ̀síwájú kẹ́ni ayé pọ́n lójú ó lè padà wá dẹni ayé yẹ sí kálàáfíà òjọba kárí ayé agbára tó ń wo ni sàn lọ́fẹ̀ẹ́ nínú ìjọ Ṣàfáwùdín ìlòdì sí alákatakítí ẹ̀sìn kagbọ́ra ẹniyé káfà pẹ̀rẹ̀ rere lélẹ̀ ẹ mọ̀ mi kẹ́ ẹ tó sinmi lọ́lọ́run wí o wà jáde náà sòrò rà ó yá ká tẹ̀lé àfinimọ̀nà ọ̀la Rasul Ṣàfáwù alájọ ọmọwé jìnnà sábìtù àdìyọ lágòkè kájọlá ṣẹkẹrẹ gbẹdùn ìmọ̀ àtàgbára gbàgbára tọ́lọ̀ ń gbọ́lẹ̀ fún sábìtù lẹ́yìn ètò yìí ká dẹni ọ̀tún pẹ̀lú ìkẹ́ tó kún rẹ́rẹ́ àtọ́là tó pọ̀ ó yá o bisimilayi Rasul. kàṣe mímọ́ fúlà ń sọ kàṣe mímọ́ fúlà wà ń sọ kàṣe mímọ́ fúlà wà ń sọ kàṣe mímọ́ fúlà wà ń sọ òye káyé ò lè gbà nípa ọ̀rọ̀ Ọlọ́run. kàṣe mímọ́ fúlà wà ń sọ kàṣe mímọ́ fúlà wà ń sọ kàṣe mímọ́ fúlà wà ń sọ kàṣe mímọ́ fúlà wà ń sọ. ó yẹ káwa ò lè gbà pọ́lọ́ tóbi jẹ̀dá lọ. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إن الله يدافع عن الذين آمنوا إن الله لا يحب كل خوان كفور. In the name of Allah, the Beneficent, the Merciful, the Holy Quran, chapter 22, verse 38. Verily, Allah will defend from evil those who believe. Verily, Allah loveth not any that is unfaithful, ungrateful. The words of Allah is but truth. Allahu Akbar. Ní orúkọ Ọlọ́run, àjọkẹ́ ayé, àṣàkẹ́ ọ̀run. Dájúdájú, Ọlọ́run máa ń ti búburú kúrò fún àwọn ẹni tí ó gbàgbọ́ ní òdodo. Dájúdájú, Ọlọ́run kò ní fẹ́ sí gbogbo àwọn oníjàmbá aláìmoore. Òdodo ni ọ̀rọ̀ Ọlọ́run. Allahu Akbar. adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Alhamdulillah. Ọlọ́run ní gbogbo àmì tòun àmì agbára ló jẹ́ fún ẹ̀dá tó bá lè tẹríba fún tó lè tẹ̀lé. ó tún wá sọ wípé gbogbo aburú pátápátá tó lè yí ọ ká nípa pé o ti ń tẹ̀ láṣẹ òun Ọlọ́run wọn ó sì mọ tẹ̀rí wọn bá yẹ kàn ò ní lè tọ́dún ẹ kò ní lè pa ọ lára. Allahu Akbar, alhamdulillah. Allahu Akbar. ó wá ní ìwọ lè wá gbìyànjú kọ́ ọ wá dàbí ẹni pé o ti mọ òun Ọlọ́run sìn o ọjọ́ tó o bá ti fi ìgbéraga tó o bá ti fi kún ọ̀rọ̀ rẹ níṣẹ́ rẹ bàjẹ́ tó o ti gbọ́ báyìí. so ẹ̀sìn tàbí pé kéèyàn ò lọ́pọ̀tunity láti di ọdún yóò di president ni yóò di gómìnà ni bóyá yóò di wòye àgbáyé ni yíyá ò gbégbéraga wẹ̀ náà. You are supposed to be closer to nature. You are supposed to be closer to appreciating the work of God around you. Ìwọ ló yẹ kí ìbẹ̀rù Ọlọ́run ọba rẹ kó tóbi sí kó sì yẹ kó rí òní ẹ kó wá jẹ́ reference point to others tí ò tó ọ tó mo wá sọ wípé ẹni tó tiẹ̀ jẹ́ kó ní gbogbo nǹkan humility ló fi ń lò kí à ń tèmi kí mo tí ì ní tí mo á dé kíkì gbéraga láàyè àyíká. So that everybody will be sanitized, everybody will be orí oníkálukú ọ̀wálẹ̀
a lè máa ṣe nǹkan bí ó ti tọ́ àti bó ṣe yẹ. Now my observation ni wípé àwa ẹ̀dá pàápàá Nigerians ọ̀rọ̀ ọlọ́run ọba ìṣe là máa waste ẹ̀ àmì ọlọ́run ọba ìṣe là máa waste ẹ̀ kí ló ní tà ń ṣe bẹ́ẹ̀. Ọlọ́run ò ní sọ̀kalẹ̀ fúnra rẹ̀ náà ó ti fún wa ní àwọn àǹfààní tá a fi lè adjust ara wa tá a fi lè reposition order of things tí nǹkan fi lè normal kátà ìwé pé bóyá ó ń dagun tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni. Fún àpẹẹrẹ gbogbo religion pátápátá ló ní festival period. A festival period is supposed to allow you to be able láti ṣèpalẹ̀mọ́ láti reflect lórí bó gbogbo nǹkan ṣe rí àti láti ṣàtúnṣe ní festival period. Torí pé nírú àsìkò yẹn ará oko ọ̀wálé ará ilé ọ̀wáko gbogbo ojú tó ti ríra wọn tẹ́lẹ̀ tó ti ríra wọn pẹ́ wọn nǹkan even bọ́ jẹ́dún eégún. Ṣùgbọ́n instead ká lo àwọn nǹkan yìí positively ìṣe láwa wá sọ gbogbo nǹkan dìrandìrandàn mọ́ra wa lọ́wọ́. Àwa mùsùlùmí ibi tó bá wí ẹ fún àpẹẹrẹ ńsìn lẹ́ǹtì ni ẹ gbà tán ní ẹ̀ṣẹ̀ gbà tán nísìn. During the Lent kí ni ìyàtọ̀ tó bórílẹ̀-èdè? Àwẹ̀ Ramadan la tún gbà nísìn kí ni ìyàtọ̀ tá a fẹ́ kó mú bá orílẹ̀-èdè? Orílẹ̀-èdè Nàìjíríà sì nìyí Quran 30 verse 41 to 42 or to 43 òun náà ni. Onisara libasado felebare walibare biman kasabati aide nase lóyèsí kan bàdà ńlá sí àmì lulala yàrá jeho kulisi rufili adidi ifansoro kaiban kana na kibaton ladina min qablu kana nagzaro mushrikin 43. فاكن وجهك للدين حنيفا فاكن وجهك للدين القيم من قبل أن يأتي يوم لا مرد له من الله يومئذ يصدعون صدق الله العظيم. الله أكبر. bọ́bọ̀ lọ́lọ́ ń bá expose tó raise alarm ìṣe láti dẹ́rù bà wá but to realize your follies. Kẹ́ ẹ wá ronú lórí pé dáná àwọn tó ṣerú eléyìí nígbà àtijọ́ kí làtúbọ̀ tán wọn. Níbo lèmi gan afẹ́ bẹ́lẹ̀ ìjà nìsín kí wàá ní solution Ọlọ́run wà mú solutions. Ká tó lọ sí ti ń sọ ń bẹ̀ ó ní àwọn ìbàjẹ́ hàn lókè ilẹ̀ àti níbùdó ìbàjẹ́ ti kárí ayé torí ohun tí ọwọ́ àwọn ènìyàn tí ń ṣe níṣẹ́ ni o pé kì í ṣe pé bàjẹ́ tó jẹ́ bọ́ra kan tí wọ́n á sọ̀kalẹ̀ tí a ń ba nǹkan jẹ́ ìwà àwọn ènìyàn náà ní ń contribute sí greatness or badness. Tí wàá wá bá da tá a fọwọ́sowọ́pọ̀ a rí wípé gbogbo nǹkan ọmọ lọ sókè yọ ọmọ dáadáa. So wá ìṣe pé àwa náà là ń bàjẹ́ fúnra wa. Wọ́n ní adìẹ tí ń yàgbẹ́ sí inú ìsásùn sàárè rẹ̀ ní bá jẹun. Ṣé gbogbo àwa ò lè ronú pé a ti bí àwọn ọmọ sílẹ̀ ni? Pàápàá ẹ̀yin àgbà lórílẹ̀‐èdè yìí bẹ́ẹ̀ pé ìdí ìbàjẹ́ la wá ń bá yín tó bá dáa lónìí ọ̀la ń kọ́ fáwọn ọmọ yín ẹ wà ń bẹ̀ ẹ̀ sí ń bẹ̀ àgbàlagbà tó gbé èbùkà yóò hù lórí ọmọ rẹ̀ bọ́dọ̀la. It's a universal something kì í ṣe nǹkan tẹ́nìkan kan lè sọ pé bóyá òun lè rí bí yìí sí. Nítorí náà àwẹ̀ Ramadan la tún gbà lọ́wọ́ yìí. Yá ayyuhal ladina amanu kutiba alaykum siyamu kama kutiba alal ladina min qablikum la'allakum tattaqun. Bẹ́ẹ̀ bá ràn mọ́ ń lé ìwé tí o kọjú sí ọmọlanke ni ó ti kan yìí tàbí kọ́ mọ̀ ṣerú ẹgbẹ́ rẹ̀ káàkiri. So Ọlọ́run tún ti gbé kalẹ̀ ní ìsìn ilé ẹ̀kọ́ kan tá à ń pè ní ti Ramadan bá a ṣe máa wà nú ẹ̀ lọ́dọọdún náà nù. Lẹ́yìn rẹ̀ ńkọ́ àwọn èèyàn máa padà sínú ẹbí wọn náà ni. Ìpadà sínú ẹbí yìí tẹ́ ẹ sì ń ṣe yìí
bọ̀balẹ̀ ọlọ́run ọba jẹ́ àwa là ń balẹ̀ ara wa jẹ́ àwa là ń bayé ara wa jẹ́ kí ló dé tá a lè dúró lẹ́gbẹ̀ẹ́ jẹ́gẹ́dẹ́ kí lọ́lọ́run gbà lérò tó fi ní àmọ́ ṣe tá à ń ṣe ohun tó gbà lérò lórí ọ̀rọ̀ Ramadan òun náà ni pé kéèmì àti ẹ ká lè dùn ọmọlúwàbí ká lè jẹ́ni tí ń fi ìpayà ọlọ́run ọba ṣe gbogbo nǹkan ká lè jẹ́ a person of high integrity ẹni tó jẹ́ wípé ìwà ẹ̀tọ́ jẹ lógún tí kì í fẹ́ kí wọ́n bá ọ nídìí àbòsí tàbí bàjẹ́ kò ní fẹ́ fi tiẹ̀ bà torúkọ ọmọ tiẹ̀ jẹ́ kò ní fẹ́ fi tiẹ̀ bà orúkọ àwọn ẹbí ẹ̀ jẹ́ irú ẹni tí Ọlọ́run fẹ́ kó jẹ́ ó nìyẹn. nínú hadith ane Muhammad sallallahu alayhi wa sallam an Abi Hurairah Abu Hurairah ló gba ọ̀rọ̀ ilé ìwá o ó ní qala Rasulullahi qala Allah aza wajala ó ní òjíṣẹ́ Ọlọ́run tá à ń pè lánàá Muhammad ó ní ó sọ wípé Ọlọ́run ọba fúnra rẹ̀ ẹni tó jẹ́ pé ọlá rẹ̀ ga jùlọ ní gbogbo ọ̀nà ó ní kullu amali ibnin adaman lahu ila siyama ó ní gbogbo ẹ̀yin ọmọ ádámà o ó ní gbogbo nǹkan pátápátá òun náà ni ó jẹ́ tìyín ṣùgbọ́n ààwẹ̀ tá a pa yín lásìkò ẹ̀ máa gbà yìí òun Ọlọ́run mọ̀ nífẹ̀ẹ́ sí púpọ̀ nítorí kí ló dé tọ́lọ́run fi nífẹ̀ẹ́ sí ó fẹ́ fi rẹguléètì ilé ayé ṣùgbọ́n àfọlọ́run láyè ibi tí wàhálà wà ó gangan nìyẹn níṣẹ́ la wá ran mọ́júmọ́ pé mo ti jẹ sahur níṣẹ́ la ran júmọ́ wá jẹ iftar iṣẹ́ inú ẹ̀ gangan tọ́lọ́ fẹ́ mú jáde inú ẹ̀ sórí pé mi àti ẹ àkọ́bí ara sí i tó bẹ́ẹ̀ tó jẹ́ wípé fún àpẹẹrẹ jẹ́ mú bìkan wá nú Al-Qur'an tó jẹ́ responsibilities tó affect every person every soul Quran 6 verse 151 tó bá wò responsibility rẹ sójú ọ̀nà Ọlọ́run ọba ọ̀sọ́ responsibility rẹ sójú ọ̀nà àwọn òbí rẹ ọ̀sọ́ responsibility rẹ gẹ́gẹ́ bí òbí sí ọmọ tó bí ó tún sọ responsibility rẹ gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ pé àwọn ará àdúgbò kankan wọ ẹ̀bẹ̀ yẹn àti ìwà tá a lè wù sẹ́dẹ̀ ẹgbẹ́ ẹni ìwà tá a gbọ́dọ̀ kù sẹ́dẹ̀ ẹgbẹ́ ẹni ìwọ gbọ́n tó sọ. قل تعالوا أتل ما حرم ربكم عليكم ألا تشركوا به شيئا وبالوالدين إحسانا ولا تقتلوا أولادكم من إملاق نحن نرزقكم وإياهم ولا تقربوا الفواحش ما ظهر منها وما بطن ولا تقتلوا النفس التي حرم الله إلا بالحق ذلكم وصاكم به لعلكم تعقلون. wípé ẹ wá kí èmi ka ohun tí Olúwa yín ṣe ní èèwọ̀ fún yín pé kí ẹ má ṣe wá orogún kankan pẹ̀lú rẹ̀ kí ẹ sì máa ṣe dáadáa sí àwọn òbí yín méjèèjì kí ẹ sì má ṣe pa àwọn ọmọ yín nítorí ìbẹ̀rù òṣì àwa ni à ń pèsè fún ẹ̀yin àti àwọn náà ẹ má ṣe súnmọ́ àwọn ìwà ìbàjẹ́ ní èyí tí ó hàn síta nínú rẹ̀ àti èyí tí ó pamọ́ kí ẹ sì má ṣe pa ẹ̀mí tí Ọlọ́run ṣe ní èèwọ̀ àyàfi pẹ̀lú ẹ̀tọ́ èyí ni òun pa aláṣẹ fún yín kí ẹ bá lè ṣe làákàyè òdodo ní ọ̀rọ̀ Ọlọ́run. bá a bá ti ń gbọ́ ọ̀rọ̀ yìí tẹ́lẹ̀ nígbà tí ò sáwẹ̀ àsìkò àwẹ̀ tí wọ́n bá wa sọ òye ó nítumọ̀ síwájú bá a ṣe ń gbọ́ tẹ́lẹ̀ lọ. torí pé a máa lè reflect lórí àwọn ìṣẹ̀lẹ̀ ta ni ègbọ́ rédíò Nàìjíríà ta ni ewu tẹlifíṣàn àwọn ìṣẹ̀lẹ̀ kàyéfì àwọn kan tiẹ̀ tí a gbé ìròyìn gbáǹkọ́gbì ìròyìn kétí ọjà ìròyìn kójú ọjà bọ́ ìròyìn kankan ẹ wá sọ̀bàjẹ́ dẹwà kọ̀ wá sí ẹni mọ́tò ti pa èèyàn 12
ẹ tó máa rẹ́rìn bẹ́ẹ̀ bá tún fi ń ṣèròyìn níbi tó ti di mọ́ọ́lí àti wàá rò wípé kí nǹkan ọmọ bàjẹ́ yẹn is part of life. Ọlọ́run òfin kọ̀dẹ̀ sàkúmọ́ rẹ̀ àfọwọ́fà àwọn ọmọ ẹ̀dá ìní mú àwọn ìyà ńláńlá yìí ní mú sórí wa. Wọ́n fẹ́ ká fi ìgbà àwẹ̀ yìí wọ́n fẹ́ ká fi ronú lórí báwo làwọn àjálù ò ṣe ní ṣẹlẹ̀ mọ́, báwo làwọn òfò ṣe ní ṣẹlẹ̀ mọ́, bóò ni marriages ò ṣe ní breakdown mọ́, bóò lòbí ṣe fẹ́ wà responsible sáwọn ọmọ rẹ̀, bóò ló ṣe fẹ́ wà dáadáa sí orílẹ̀-èdè rẹ̀. Lórílẹ̀-èdè tòní lónìí, the major problem you are having is that of your commitment to nationhood, the problem of patriotism. That is the major problem we are having. Nígbà bá wà la wà lórílẹ̀-èdè tọkàn wá wá jìnnà sórílẹ̀-èdè yẹn tá a dẹ̀ ń fojoojúmọ́ ka Nàìjíríà kílẹ̀ antẹ́mù táwa jẹ́ pé orin lásán la wá ń ṣe. Even gan ẹ̀yin gan tún fẹ́ ká tó ẹ̀ gbàgbọ́ pé stanza 2 àdúrà ni, ṣùgbọ́n bá a bá là ń kà náà àwọn agẹ́jẹ́rẹ́ orí ara wa pé ìtàdúrà yẹn fi lè gbà kò sí lọ́wọ́ wa. Ṣé ti di pé níṣẹ́ la kàn wá ń ṣèranù gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tá a wá sọra wa di oníyẹ̀yẹ́. Irú àgbà àwẹ̀ yìí Ọlọ́run mọ̀ọ́mọ̀ fẹ́ kó jẹ́ pé èmi àti ẹ ká ronú. You don't necessarily need to be a Muslim. The media is there for everybody. láti jẹ́ ká mọ̀ kí ló ti tọ́ ọ̀tọ̀ Ọlọ́run ọba is about God and godliness. It's not about religion. Religion is a school of faith building. It's a school of faith building on man-God relation. Ntí religion túmọ̀ sí nìyẹn. Ibi tó ti kọ́ báwo ni àárín mi àtọlọ́run mi kò sí ní dàrú mọ́. Ọlọ́run ló dá ọ bá àárín wa àti ò sí ní dàrú. Wá ìzà sàlákà ìbàdí àní fàyíní kọ̀rí bọ́n. Wà ìzà sàlákà ìbàdí àní fàyíní kọ̀rí bọ́n. Ujibu da'wata da'i iza da'an falyastajibu li walyu'minu bi la'allahum yarshudun. Báwọn ẹrúsìn mi bá ń béèrè ní pé èmi Ọlọ́run ọba lọ́wọ́ rẹ̀ sọ fún ọ pé mo súnmọ́ wọn ju ọrùn wọn lọ. Èmi máa dáhùn àwọn tó bá pè mí o, mò ń jẹ́ pé olùpèpè nígbà tí wọ́n bá pè mí. Ṣùgbọ́n tí mi ò bá mọ̀ọ́mọ̀ ṣe tí ẹ ń fẹ́ falyastajibu li wọn ni wọ́n fail. Torí abọ́ ọba pè wá àṣàyí ọwọ́ ọ̀tá ni ó àbọ̀ rẹ̀ tá mọ̀ ń dá ọkọ nínú ọkàn èèyàn. Èèyàn bá pè ọ́ ntọ́ gbọ́dọ̀ kọ́kọ́ wá láti inú ọkàn ẹni yẹn ta ló mọ̀ ládùúgbò yìí. So bọ́wá yẹ kọ́ rẹ ni ọ̀nàwọ́ kí ni mo lè ṣe fún ọ kí ni kankan ó ṣe tó bá tán. Ṣùgbọ́n bẹ́ẹ̀ náà làwọn mọ̀láyíkà bọ́n bá ti pe Ọlọ́run làwọn mọ̀láyíkà náà máa ń súré dìde. Tí wọ́n bá dẹ̀ ti dìde tí wọ́n ti yẹ̀ wá wò ntọ́lọ́wọ́ ó béèrè náà ni pé kí ni status ẹni tí ń pè mí tẹ́ ẹ fi rò pọ́ yẹ kí n dá lóhùn. Quran 35:10 náà ni. Man kana yuridu al-izzata falillahi al-izzatu jami'an ilayhi yas'adu al-kalimu tayyibu wal-'amalu salihu yarfa'uhu walladhina yamkuruna sayyi'ati lahum 'adhabun shadid wa makru ulaika huwa yabur. Sadakallahu al-azim. Allahu akbar. Mọ́lẹ́ni bá ń fẹ́ títóbi gbà pé Ọlọ́run ọba nìkan ọ̀dọ̀ rẹ̀ ni gbogbo títóbi wà. So which means our focus and our attention is supposed to be direct to God. Anytime tí. Ó ní ṣùgbọ́n nígbà tó bá tí àdúrà kalẹ̀ tó bá ń pè yẹn ó ti gbọ́. Ó ti rán àwọn ọmọ ogun ẹ̀ ó ti rán wọn wá. Wọ́n ti yẹ̀ ọ́ wò. Ó nígbà wọ́n yẹ̀ ọ́ wò wọ́n yẹ̀ character wọ́n tó status yẹ̀ wò. Status yẹ tó bá ṣe kó gbé wọn yóò dán lónìí. Gbọ́dọ̀ bá ti dán ọ lóhùn gbogbo ntẹ̀yìn ọ̀jẹ̀ láyé inú àwòwò ẹ̀mí ló kọ́kọ́ ti jẹ́. Bọ́ọ̀dù ọba ló díjòyè bọ́ọ̀ fẹ́ mọ̀kọ́ wà tó ń kọ́ tó ọba yìí tí ìmọ̀ wà nínú àwòwò ẹ̀mí. Ọkàn mọ́ lásídẹ́ǹtì káàkiri ni kì í mọ́ ọ lọ.
the spirit and the body must align. Nti o yọ o nìyẹn. Allahu Akbar. So everybody ló need your Ọlọ́run, whether you are a Muslim or non-Muslims, whether you even say you are an atheist, you still need that inspirational energy. You can call it another name, in your own technical term, and you need it. You may call it electromotive force. You may call it a kind of electromagnetic something. Call it anything. The fact still remains that it is from God, and it is God. Allahu Akbar. So gbogbo àwọn nǹkan wọ̀nyí ńlọ́lọ́wọ́ bá ń sọ fún wa wípé àwa là ń sọ change ara wa. I'm always ready there for you. Ṣùgbọ́n ńgbà tá a bá yí ọwọ́ tó o bá wà ń pípé ń tá a lè dá lóhùn tó o tẹ̀ wọ́n tó o gbójú òṣùwọ̀n ń tá wa ó ṣe náà ni wípé a kà ọwọ́ kíní wa kù. Tó o bá wo Quran 13 verse 11. له معقبات من بين يديه ومن خلفه يحفظونه من أمر الله إن الله لا يغير ما بقوم حتى يغيروا ما بأنفسهم وإذا أراد الله بقوم سوءا فلا مرد له وما له من دونه من واق. àwọn olùṣọ́ tí wọ́n jẹ́ màláíkà ń bẹ fún níwájú rẹ̀ àti ní ẹ̀yìn rẹ̀ tí wọ́n ń ṣọ́ pẹ̀lú àṣẹ Ọlọ́run. Dájúdájú Ọlọ́run kì í yí ohun tí ń bẹ fún àwọn ènìyàn kan padà títí àwọn fúnra wọn yóò fi yí nǹkan tó wà lẹ́mìí wọn padà. Bí Ọlọ́run bá ro àwọn ènìyàn kan ro ibi, kò sí aládàpadà fún wọn, kò sì ní sí olùdáàbòbò kan lẹ́yìn rẹ̀. Allahu Akbar. Ọlọ́run èrò ibi ṣẹ̀dá àfọwọ́fọ̀ ọwọ́ rẹ yóò fi ọ́ lẹ̀ pé yanjú ara rẹ bó bá lè dá yanjú. Ibi ti bá ọ nù nígbà tí n tó ń ṣe ọba ti bá tọlọ́run mu. Ibi tẹ́sù ó ti jọba lé ọ lórí nù. Ó dẹ̀ sọ wípé ẹ̀yin kan rò pé ẹgbọ́n ẹ máa ṣe takuntakun gbé ẹ bá ń wá nǹkan sójú ọ̀nà Ọlọ́run, ṣùgbọ́n ọba tẹ̀yìn lọ́wọ́ tán bẹ́ẹ̀ dọ́ ọba gbáwọn ẹ̀bà wọn sójú àánú. Bọ́bá wa tẹ̀ wọ́n lọ́wọ́ tán wọ́n dọ̀kọ̀ olúwa wọn. Ọlọ́run ló ń da yín mọ́ o. Quran 17 verse 8 lọ́lọ́run ti ń sọ̀rọ̀ yín. Àzá rábà kan àyàrá àmọ́ kan wá ẹ̀húndìtòmù òdìnà. عسى ربكم أن يرحمكم وإن أودتم أودنا فجعلنا جهنم للكافرين حصيرا. ó lè jẹ́ pé olúwa yín ti ṣetán láti ṣe àánú yín bí ẹ bá sì yí padà sí ìwà ẹ̀ṣẹ̀ àwa náà yóò padà sí ẹ̀ṣẹ̀ ìyà àwa ìṣe iná jahannama. ẹ bá yí padà sí ìwà ẹ̀ṣẹ̀, you think you are wise, you are doing correctly what God wants. Ṣùgbọ́n ó pinnu wípé àsìkò yìí làdúrà rẹ̀ ọgbà lèṣù tó jẹ́ ọ́ lérè ló tó padà ẹ̀yìn ó tó padà sínú ìwà ẹ̀ṣẹ̀. Ó ní ẹ̀san tẹ̀sẹ̀ láàfún ọ tí wàá lọ wàá ṣẹlẹ̀. Kí ló dé tẹ́ o lè wà consistent? If the Holy Prophet Muhammad had not been consistent, he wouldn't have been a success for mankind. If Jesus Christ had not been consistent, he wouldn't have been a success for mankind. Àwọn references tọ́lọ́run sáà ní ká wò náà nìyẹn. Ọlọ́run ní ẹ fi wọ́n ṣàpèjúwe, ẹ fi wọ́n ṣàwòkọ́ṣe. Àwọn tẹ́tẹ̀lé nìyẹn. Adá wọn bá a ṣe dá yín náà ni. Wọ́n gbégbé ayé bẹ́ẹ̀ náà ṣe ń gbégbé ayé náà ni. Ṣùgbọ́n wọ́n tẹ̀ lọ́rọ̀ wa láì ṣẹ́ wa. Ẹ̀yin ń tẹ̀ lọ́rọ̀ ṣẹ́kúṣẹ́kú. Ẹ fásitì kan tẹ̀lé, ẹ fásitì kan máa ṣe ti fẹ́ nu yín. Ẹ wá ní ẹ fẹ́ kó rí bẹ́ẹ̀ bákan náà, kò lè rí bákan náà o. Nítorí náà, a fi àsìkò yìí sọ fún wa pé àsìkò àwẹ̀ is a kind of availed opportunity for all, irrespective of religious faith, to really have a conducive environment or atmosphere, enabling one tádùn àti ìmọ̀ gbà òní. Seize that advantage. Fọ́rọ̀ ara rẹ, seize the advantage. Fọ́rọ̀ orílẹ̀-èdè, ẹ seize advantage àsìkò yìí, ẹ má tún jẹ́ ọlọ́mọ yín lọ́wọ́. Ìyẹn ni wọ́n ń sọ nínú àdìsá ní Muhammad yìí. Ọlọ́ni kúlò amali ibùnì ádámà lahu ilà síyàmà
ó ní gbogbo ntí ọmọ ànábì ádámù máa ṣeun ní yíwà níṣesí ó ní ọ̀kan nú ẹ̀ ló jẹ́ pé tòun ní ìyẹn làwẹ̀ fa iná ó lé wà á na ájíṣe bìí ó ní àwẹ̀ yẹn jẹ́ tèmi ọlọ́run èmi ó tẹ́ ẹ bá sì gbà á bó ti tọ́ àti bó ṣe yẹ ìmọ̀ rìwọ́ọ̀dù yín bó ti tọ́ àti bó ṣe yẹ ni ó ní bàìsá kánà yá ọmọ nsá omi hádìkùn ó ní nígbà tí ẹnikẹ́ni nínú yín bá ń gbààwẹ̀ fàlà yàrìfáàtẹ̀ wàlà yàsíhàbọ̀ ó ní kó dájú pé òun ọ̀bá wọn sọ̀rọ̀ sọkúsọ o òun ọ̀bá wọn ṣe ìṣekúṣe o òun ọ̀bá wọn rèròkèrò nínú rẹ o ó ní fàáńzà àbà ó hádùn áò kọ̀tàlá ó ní ẹnikẹ́ni nínú yín tó bá wá lọ jà tàbí ó ń sọ̀rọ̀ òdì sọ́mọlàkejì rẹ̀ bí ò tiẹ̀ sọ nǹkan míì mọ́ àwẹ̀ rẹ̀ ti bàjẹ́ so ti rí i pé àsìkò tí ó yẹ ká súnmọ́ lọ́hùn tọ́lọ́hùn gan sì ṣe tán tó tún súnmọ́ wa tó wá fẹ́ fún wa ní tá à ń béèrè ni kò yẹ ká tún wá dalẹ̀ ara wa àwẹ̀ tí mo bá gbà á fi dáríjì mi ọlọ́run fi dáríjì wa àwẹ̀ tí a bá gbà á fi dáríjì wa. wọ́n ti jíṣẹ́ fún wa o ó dáa ká gbọ́ ká gbà torí pé ó ṣe iyebíye púpọ̀ kọ́lọ́ mọ̀ṣẹ́ wa ládọ́run mọ́tọ́ pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ tọrọ ọlọ́run tó sọ kalẹ̀ lónìí náà ní pọ̀pá ẹni ó bá taba ọlọ́ tún bẹ̀ ṣe ni o Ṣàfáwùdíìnì Islam worldwide alòdì sí irọ́ pípa àbòsí ṣíṣe ojúṣàájú ìmọ̀tara ẹni nìkan ẹlẹ́yàmẹ̀yà alákatakítí ẹ̀sìn àtàwọn tọ́lọ́ ń kọ̀ láàrin ara wa síra wa ìfẹ́ òtítọ́ àti ìbágbépọ̀ lálàáfíà ló jẹ wá lógún o tẹ́ ẹ bá ní béèrè lórí ètò tòní bí ìtẹ̀síwájú ètò yìí bá wù yín lọ́kàn tẹ́ ẹ sì fẹ́ dá sí tọ́lọ́run kún wa lọ́wọ́ àbí ẹ fẹ́ da kásẹ̀tì ètò tòní fún ìmọ̀dòye ọ̀rọ̀ ọlọ́run ọba tààlà tó sì jẹ́ wípé ìrànlọ́wọ́ kún fáyà kún mọ́dìbàjẹ́ àdúrà tó ń gbà kankan lẹ́yìn fẹ́ǹtì yìí kò ní ná yín lówó rárá o ọ̀fẹ́ ní gbogbo ìwòsàn ìdáǹdè ọ̀nà àbáyọ àti àṣeyọrí ní gbogbo àdáwọlé báyìí ni ọlọ́run pa wá láṣẹ rẹ̀ nínú ìjọ Ṣàfáwùdíìnì tẹ́ ẹ bá rẹ́nikẹ́ni tàbí ìjọkíjọ tó ń forúkọ Ṣàfáwùdíìnì gba owó tàbí nǹkan mi lọ́wọ́ èèyàn kì í sọmọ ìjọ tí a o ọ̀lẹ́ni ẹ̀fìlágbófinró lọ. ẹ̀yin darapọ̀ mọ́ ìjọ Ṣàfáwùdíìnì tó ń bẹ nítòsí yín pẹ̀lú àníyàn dáadáa kẹ́rí ọ̀nà ìyanu tọ́lọ́hún gbàdá wa lóyún ìbéèrè wa gbogbo nírọ̀rùn lẹ́yẹ òsọ́kà ẹ sì lè kàn sí wa ní headquarters wa Ṣàfáwùdíìnì Central Mosque and Islamic Center for Spiritual Awareness International tó wà ní Mọ́fikúyọ̀mí School Àwákájayé Ìwó Road Ìbàdàn UI Post Office Box 20230 Ìbàdàn email address rasulshafawat@yahoo.com fún gbogbo ẹ̀ka wa tó wà lókè òkun Ṣàfáwùdíìnì ní London ló kó wọn sòdí o bẹ́ẹ̀ ṣe máa bá wa pàdé ní lórí ètò yìí lákòókò kan náà lọ́sẹ̀ tó ń bọ̀ Ṣàfáwù lára lágbára wa ẹ gbà bẹ́ẹ̀.